A kú dédé ìwòyí. Mo kí ẹ̀yin bàbá mi nínú ilé aláyọ̀, níbikíbi tẹ́ bá ti ń wò mí, ẹ̀yin ìyá mi gbogbo yín pátápátá ni mo kí, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin brothers mi pátápátá, mo kí yín. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń wò mí ní ìgbà àkọ́kọ́ ni. Orúkọ mi ni Dr. Afita Bọ́ládé. Ojú tí ẹ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Bẹ́ẹ̀ ni etí tí ẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Porogodo ayé ò nílù fún wa jó. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Ẹ̀yin tí ẹ ń pè mí, tẹ́ ń fún mi ní ìmọ̀ràn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tí ẹ ń fún mi ní nǹkan, tẹ́ ń fún mi lẹ́bùn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o. Ẹ̀yin tẹ́ ń fún mi ní dátà ńkọ́, gbogbo yín pátápátá náà ni mo dúpẹ́ fún. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àbòsí ń tolókun, àbòsí ń tọlọ́sà, owó ò ní wọ́n lọ́dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ebi alẹ́, ebi ọ̀sán, ebi ìyálẹ̀ta, kò ní pa èmi àti yín. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, torí pé nǹkan tí a ti sọ ó pọ̀ ju èyí tí mo ti sọ lọ. Ilé wa lè jẹ́ àǹfààní fún ẹ̀yin tẹ́ bá subscribe, torí pé gbogbo fídíò mi tí mo bá ti ṣe pátápátá náà ni ẹ̀yin tẹ́ bá subscribe gbogbo ẹ̀ lẹ́ máa rí. Ẹ̀yin tẹ́ subscribe, ẹ dákun mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín. Mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín, ẹ bá mi subscribe, ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin tẹ́ wá ń wò wá ńkọ́, tí ẹ ti subscribe, ẹ̀yin tẹ́ ń bá mi share fídíò, àkàndùn ò ní mú yín lọ́wọ́. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Bẹ́ẹ̀ ni etí tí ẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Porogodo ayé ò ní lù fún wa jó. Ẹ bá mi wá nǹkan fìdílé, ká fìdílé nǹkan. Ìbà lọ́wọ́ Elédùmarè ọba adániwáyé. Mojúbà bàbá mi, ìbẹ̀yìn ìyá mi pátápátá ni mojú. Kò sẹ́ni tó ń júbà afàràsínúkú. Bàbá mi máa ń sọ, Gbàdàmọ́sí Arámidé, kọ́lọ́ máa ń forí jìn wọ́n. Wọ́n ní kò sẹ́ni tó ń júbà afàràsínúkú, torí pé nǹkan tí ìwọ bá mọ̀, wọ́n á sọ fún wa pé nǹkan tí ìwọ bá mọ̀ tó bá fi mọ ẹlòmíì, kò sáǹfààní ń bẹ̀. Àwọn àfáà ní láyà ń fà ó, kò sáǹfààní nínú nǹkan tí mo bá mọ̀ tí n bá fi mọ ọmọlàkejì, kò sáǹfààní ń bẹ̀. Níta bá fi mọ èèyàn, ohun tó máa ń wù mí náà ni pé kí n sọ nǹkan fún yín, kẹ́ ẹ dẹ̀ lọ ṣe. Ẹ má kulẹ̀ kọ́lẹ̀ lásán. Mi ní kí ẹ má kọ́lẹ̀ o, ẹ máa kọ́lẹ̀. Àmọ́ tẹ́ bá ti ń kọ́lẹ̀ yẹn, ẹ máa ṣe kó lè jẹ́ àrídájú. Àfi kí n sọ pé tẹ́ bá ṣe ìyẹn gan ni ó fi mi gan lórí yìn. Ẹ̀yin tí ẹ ń ṣiṣẹ́ tí mo ti jù kalẹ̀, tẹ́ ń dúpẹ́ pé mo ṣe sọ yẹn náà ni ó ṣe rí. Ọlọ́run lẹ máa dúpẹ́ fún, kò ń ṣe mí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà nílùú òyìnbó, n ò ní gbé dìgbàdìgbà wálé. Ọkọ ọba àdá ọba ò ní sá yín lẹ́sẹ̀. Àwa tá wà nílùú yìí ńkọ́, àní tilé rùkú lòde, àní tòde rùkú wọlé. Porogodo ayé ò nílù fún wa jó. Àwọn oníṣẹ́ ọwọ́ àtàjè la máa tà. Àwa ọlọ́jà àtàjè la máa tà. Àwọn oníṣẹ́ ọwọ́ ànígbàṣẹ́ ẹjọ́, ànígbàṣẹ́ ọ̀ràn. Ẹ̀yin oníṣẹ́ ìjọba ńkọ́, ọkọ ọba àdá ọba ò ní sá yín lẹ́sẹ̀. Bí wọ́n wá fún wa lénìí, ẹ rí i pé tuntun náà ni, torí pé ọ̀tun náà ni ọjọ́ ń yọ, ọ̀tun lòórùn ràn. Tuntun mo tún mú wá fún wa lénìí, ẹ jẹ́ ká jọ yára wa lóyún ọgbọ́n, torí pé kò sẹ́ni tí ó ń júbà afàràsínúkú gẹ́gẹ́ bí mo ṣe sọ. Mo mọ̀ pé nínú àwọn oògùn 2 mẹ́ta tẹ́ ẹ bá ṣe, ó dá mi lójú pé àdúrà lẹ máa ṣe fún mi. Àdúrà tẹ́ ẹ bá ń ṣe fún mi náà, Ọlọ́run á jẹ́ kó mọ́ mi. Ọlọ́run á ní kánjú pa gbogbo wa báyìí o. À ní kú ní rèwerèwe, torí pé ọmọdé ni wá. Ọlọ́run jẹ́ ká dàgbà, ká dògbó. Tí mo mú wá fún wa lénìí, ẹni tó bá fẹ́ ta ilẹ̀ àbó fẹ́ ta lé, àbí kí n sọ pé property, ẹni tó fẹ́ ta, torí àwọn kan ń kọ́lé àkọ́tà. A wá fẹ́ ta nǹkan yẹn, àwa rí èèyàn rà á, àbí wọ́n ti da òkúta síbẹ̀. Torí ẹ̀ ló jẹ́ kí n wá sí ìta láàárọ̀ yìí. Níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi lónìí káàkiri àgbáyé, mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹni tó bá fẹ́ ta ilẹ̀ àbó fẹ́ ta lé, àbí kí n sọ pé ó fẹ́ ta property, tí ò wá rí ta bí wọ́n ti da òkúta síbẹ̀ ni. Ṣé rí oògùn yìí,
ó lákọ ó lábo. Abo ẹ̀ lèmi mọ̀, ẹlòmíì mọ akọ ẹ̀ torí pé bá a ṣe Ọlọ́run dá wa ní takọtabo. Ẹlòmíì mọ̀ ewé àti egbò yìí kó fi ba tèèyàn jẹ́, èmi ò mọ̀ o. Tí mo fẹ́ júwe yìí, ẹlòmíì mọ̀ tó jẹ́ pé kò sí àrà tí ò lè fi dá láti da òkúta sórí ilẹ̀. Bí mi ṣe mọ̀ má ṣe fi yé wa, òun náà ni pé àwọn yìí lò lọ́nà àìtọ́, àwọn kan mọ akọ ẹ̀. Abo ẹ̀ lèmi fẹ́ sọ fún wa lénìí. Ẹni tó bá fẹ́ talẹ̀ àbó fẹ́ talé, ẹ jẹ́ ká gbìyànjú iṣẹ́ yìí wò. Ó kéré o, àmọ́ ọ̀pọ̀ kọ́ lóògùn. Oògùn tó ń jẹ́ nǹkan rẹ̀ ò pọ̀. Àfi tí èèyàn bá ti kan tó ń jẹ́ lókù. Ní tí mo fẹ́ filẹ̀ yìí, àṣírí ni, àṣírí àwọn bàbá wa ni. Mo fẹ́ fi sílẹ̀ táà fi ń talẹ̀, táà fi ń talé. Kí la máa lọ wá? Ẹ jẹ́ ká lọ wá ewé láà pupa tí ò lu. Tá bá ti já ewé yẹn báyìí, ẹ jẹ́ ká wò ó dáadáa. Ká wò ó. Tí ò bá ti lu, ó di lílò. Tó bá lu, ẹ má jẹ́ ká lò ó. Ẹ jẹ́ ká wá èyí tí ò bá lu. Èso ẹ má bínú, ewé láà pupa, ẹ já ẹyọ kan, gàgà kan báyìí. Ẹ wá wò ó dáadáa, ẹ fojú wò ó. Tí ò bá lu, ẹ wá gún ẹyọ kan yẹn mọ́ ọṣẹ dúdú. Ewé láà yẹn, ẹ jẹ́ ká gún mọ́ ọṣẹ dúdú. Àwọn kan ń pè ní láà, àwọn kan ń pè ní lára. Ẹ jẹ́ ká gún mọ́ ọṣẹ dúdú. Ṣá ti gún? Ó ti kúnná. Ẹni tó ní property kó fi ọṣẹ yìí wẹ̀. Á tún wá bu ọṣẹ yìí sínú omi inú abọ́ kan. Tó bá jẹ́ pé orí ilẹ̀ ni, ẹ jẹ́ kí ọṣẹ yẹn kó yòrò sínú omi. Ká lọ máa fi wọ́n ilẹ̀ àbílé. Ká máa fi wọ́n. Pẹ̀lú ògo Ọlọ́run, ilẹ̀ tí wọn ò yà wá wò, àbílé tí wọn ò yà wá wò, àwọn èèyàn ó wá rà á ní owó gidi. Wọ́n wá rà á ní owó gidi. Ẹ má jẹ́ ká fi ṣeré o. Ewé láà kò ń ṣe èso láà o. Ewé láà ẹyọ kan tí ò lu, ewé láà ìlu tí ò lu rárá. Ẹ jẹ́ ká gún mọ́ ọṣẹ dúdú, ká fi wẹ̀ lẹ́ẹ̀kan. Ká wá bu èyí tó kù, ká fi sínú omi, ká máa fi wọ́n ilẹ̀. Ẹ̀ẹ̀kan tí mo ní ká fi wẹ̀ yẹn, kò ń ṣe pé ẹ̀ẹ̀kan ṣoṣo o. Ẹ̀ẹ̀kan lọ́jọ́ kan ni. Tí ọṣẹ yẹn ó fi tán pẹ̀lú ògo Ọlọ́run. Ní ta fẹ́ k'Ọlọ́run ṣe, Ọlọ́run á ṣe. Ẹlẹ́ẹ̀kejì tó tún fara pẹ́, tá bá fẹ́ ta ilẹ̀, àbá fẹ́ ta ilé, ẹ jẹ́ ká lọ wá àkàrà elépo. Àkàrà elépo. Tó bá wù wá a lè rà á níbi tí wọ́n bá ti ń dín. Bó sì wù wá, a lè dín fúnra wa. Ṣé rí àkàrà elépo yìí àti abẹ́rẹ́ ọ̀pọ̀rọ̀? Kí ni wọ́n ń pè lábẹ́rẹ́ ọ̀pọ̀rọ̀? Ni pé nídù tó gùn díẹ̀. A tún ń pè ní okini. Àwọn bàbá wa ń pè ní okini. Wọ́n tún ń pè ní abẹ́rẹ́. Ẹ jẹ́ ká wá èyí tó gùn. Ká wá mú àkàrà elépo yìí, ká wá fi abẹ́rẹ́ yẹn ká fi lú, ká fi gún kó jáde sódì kejì. Tá bá ti wá fi gún tó jáde sí òdì kejì, ó ti yé yín? A ti fi gún ó ti jáde sódì kejì. Ẹ jẹ́ ká mú òwú dúdú àti funfun ká fi dì í. Ká fi di àkàrà elépo yìí, ká fi dì í. Abẹ́rẹ́ yẹn nìkan òun ló máa hàn síta. Tá bá ti wá dì í tán, a ti parí ẹ̀ báyìí àbí? Ẹ jẹ́ ká wá lọ sórí ilẹ̀ yẹn. Ẹ jẹ́ ká gbẹ́lẹ̀, ká gbẹ́ ihò níbẹ̀. Tá bá ti wá gbẹ́ ihò tó ti jìn díẹ̀, tó bá jẹ́ pé ilẹ̀ ni, ẹ jẹ́ ká dín àkàrà yìí kó pé 5. Ká wá rì í sí orígun mẹ́rẹ̀ẹ̀rin. Ká wá rì ìkan mọ́ àárín. Tó bá jẹ́ pé ilẹ̀ yẹn wọnú, ẹ jẹ́ ká ṣe 5. Tó bá jẹ́ pé gbangba ni ilẹ̀ yẹn wà, ẹyọ kan ti tó. Tó bá jẹ́ pé ilé la fẹ́ tà, ẹyọ kan ti tó. A lè rí mọ́wájú ilé tí a fẹ́ tà. Tó bá jẹ́ pé ilẹ̀ náà ni, bá ṣe ṣe náà nìyẹn. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí. Ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá mi subscribe.
torí pé Ọlọ́run ní jẹ́ kí gbogbo wa ṣe àṣedànù nídìí iṣẹ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá mi share fídíò yìí, àkàndá ò ní mú yín lọ́wọ́. Ẹ wá ní nàkàntán kẹ́ ẹ torí kan. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a lọ, a ti gbẹ́lẹ̀, a wá mú àkàrà yìí lọ́wọ́ báyìí. Bí àpẹẹrẹ, àkàrà tá a ti dì, òun ní abẹ́rẹ́ ó ti yọ ń bí, yóò yọ ń bí báyìí. A wá mú lọ́wọ́ báyìí pé ó ní gbólóhùn. Gbólóhùn náà lélẹ́yìí. Ẹ máa bá mi ká lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí. Ìwọ tí o bá ń ṣiṣẹ́ ìṣègùn, babaláwo ní ẹ́ ni, oníṣègùn ní ẹ́, pásítọ̀ ni, wòlíì ni, dákun bá mi share iṣẹ́ yìí, bá mi share fídíò yìí, bá mi comment, bá mi like ẹ̀, kó lè jẹ́ fún ẹ bí idán, kó lè là fún ẹ bí òòrùn. Láti wá mú àkàrà yìí lọ́wọ́, a wá fi gbólóhùn báyìí sí ni pé tí ọmọdé bá rí àkàrà, àkàrà máa ń wù jẹ ni. Tí ọmọdé bá rí àkàrà, àkàrà máa ń wù jẹ ni. Tí àgbàlagbà bá rí àkàrà, àkàrà máa ń wù jẹ ni. Tí àgbàlagbà bá rí àkàrà, àkàrà máa ń wù jẹ ni. Ní ọjọ́ tí abẹ́rẹ́ bá fẹnu kan aṣọ, ọjọ́ náà ní lù. Ní ọjọ́ tí abẹ́rẹ́ bá fẹnu kan aṣọ, ọjọ́ náà ní lù. Lọ́jọ́ tí abẹ́rẹ́ bá fẹnu kan aṣọ, ọjọ́ náà ní lù. Lénìí, káwọn olówó ńláńlá kán máa wà, kán máa yà, kán máa wá bá mi ra ilẹ̀ yìí. Alọ́lá, ọlọ́rọ̀, kán yà wá, kán bá mi ra ilẹ̀ yìí. Bá ṣe máa ṣàdúrà sí nìyẹn. Bá ti wá ṣàdúrà sí tán, a ti parí ẹ̀. Tó ti parí, ẹ jẹ́ ká gbé bọ inú kòtò tá a gbẹ́. Ẹ jẹ́ ká bu yẹ̀pẹ̀ mọ́. Bá ṣe wá ṣe sórígun mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn. Bá ṣe máa pe gbólóhùn yẹn sí nìyí. Kò jù báyìí náà lọ o. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí. Ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin tẹ́ ń share fídíò yìí, àkàndá ò ní mú yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú náà ní fọ́. Ẹ̀yin tẹ́ ti subscribe ńkọ́, ẹ̀ ní nàkàntán kẹ́ ẹ torí kan. Mo mọ̀ ọ́ lóore o. Gbogbo pátápátá, mo mọ̀ ọ́ lóore. Ìfẹ́ tẹ́ ní sí mi tí ẹ fi ń wò mí ní gbogbo ìgbà, Ọlọ́run nípa náà fẹ́ náà. Ẹni nàkàntán kẹ́ ẹ torí kan. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ dákun, a bẹ̀ yín ni. Mo bẹ̀ yín, ẹ bá mi subscribe. Ẹ̀yin tí ẹ ń wò wá, ẹ má wò wá lásán. Nǹkan tí mo fẹ́ lọ́wọ́ yín olólùfẹ́ mi náà nìyẹn o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti subscribe. Ẹ̀yin tí ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ bá mi subscribe. Ẹ̀yin tí ẹ ń fún mi ní ẹ̀bùn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore o. Mo mọ̀ ọ́ lóore. Ẹ̀yin tí ẹ ń fún mi ní data, gbogbo yín pátápátá náà ni mo dúpẹ́ lọ́wọ́ yín. A ní rí jù báyìí lọ lórí ètò yìí. Tó bá dìgbà míì, a tún mú ètò tún yàtọ̀ sí eléyìí wá. Fídíò míì tí a máa rí, iṣẹ́ tá a ṣe tá a fi tètè rí ilé kọ́ fún àwọn tó bá ti ralẹ̀, màá mú ìyẹn wá fún wa ní kòpẹ́kòpẹ́. Ẹ kú ojú lọ́nà. Orúkọ mi ni Dr. Aviz Abolade. Ire o, ó dìgbà kan náà.